abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa o fi sako ibala olorun mustafa o lo mu mi se je ki olorun alaafia to wa pelu gbogbo eniyan to n gbo mi ni owuro kutukutu ojo isinmi ki anu olorun alaafia re ibuku ojo isinmi ati ojure re ki o wa pelu re ni gbogbo ona ni oruko Jesu amen omo re ari anugba amen oko re ari anugba amen iyawo re ari anugba amen ise re ari anugba amen ose yi ma pe o amen agbara ti be ninu oro olorun o ma da o lare amen oko re ajade amen ose lo apa ole ni amen o ma connect e amen o ma fire le olowo amen wa ni idunun la amen o de ti ri be amen oro yi o le yi pada amen Jesu oluwa wa amen oruko mi ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebioba lati jo Seed of Christ Golden Church Land of Reality Sebioba Bus Stop Gbaremu Idiobi Airport Area ni ilu Ibadan Waka Bus Seed of Christ Golden Church Olorun Mustafa joko sibe do nse Ninu ajo atadua 50 days fasting prayer ta pa na je for bus to SMO Mustafa JP Baba Sebioba lododun ye ti 2021 gbogbo alase yori eyin ni Jesu je pe o ye je lo gbadura lati ojo Sunday 17th January the Sunday 7th March le Jesu yo ti kanale emi ase ti lori o agbara ase yori power of success ni akori erin ajo awe atadua ti 2021 yi o rere gbogbo to soro se fun Olorun alagbara ni Israeli gbogbo eni ba gbo mi to ba gbagbo mo kede saye re gbogbo agbara to ba ba orin ajo latoju orun to ba lo fe yo lenu olorun a ba won wi amen lekun anu si fun o amen Jesu oluwa wa amen ati wa ni abala alabayi ala to wa nbi iranse yi obirin ni olorun la ala loju ala re olorun ri bi pe oun ati oko oun lo sirin ajo won de denu ile kan ile nla ni won de wole sibe nigba tan ma wole won ba agbo fufu kan to tobi to de lewa ninu ile na won to ba imiran iyen je dudu fufu ni ta koko dudu ni ekeji ore be ni awon wa wo mejeji oko oun wa so pe oun fe ra agbo dudu yi o ba confuse pe ah o se ra fufu ti ya dudu lo fe ra oko sa ataku ipe dudu yen gangan o fe ra baba to ni le gan to an so mu pe dudu to so yi o buru o se le sin o de gba pe awon yo sin dudu na loju ala re oko e de sanwo 60,000 naira leyin igba na won de mu agbo na won pa won de gbe fun elomi to wa de o to wa so fun fun abayen pe ah o ma dupe o won bo ti agbo yi lo be ni obirin yen ba taji ituma alayi o jele die now to ba ri agbo loju ala akone okunrin ni sugbon bi o wele le je okunrin o ki fe okunrin now 60,000 naira ti en so yi ma gbadura igba to ko re ma pe 60 years of age o ma ri obere to koro kan baba re obere meji lo ma nile sugbo obere to koro yi oni oko re ma ranju mo po on fe fe nkan kan le da duro tori oko re yo ti lowo lo won gba na nitori na nigba to ba wa fi owo ra wole o ma le die tori pe obirin to le ni pe pa ti won pa yen yen ma tumo si bi pe kan gbadura abo fun eni na ko mo ba boruko oko re je
mo ma mo tu alai daada fun o ko le ti bere adura mo gbadura koko re mo ri se gbadura koko re ri se bo tete gbadura emi to le wonu e to le so pe dadadada ohun fe fe iyawo keji papa julo iyawo to koro to le baleje to le bonaje to le ko ba emi ara re ta de wa buruko re je ko lo mo je ko wa si ire ajoye ko si nti adura o le se gbogbo en to ba le gbadura ni won mo ri isegun ala ko ki se to ti sele ala nso fun o o ti o sele ni ojo waju so ade o de ti mo age oko re bayi o ti mo age ti oluwa nso ati to sona ade ti ko wo lo wa gbadura adura lo re ku je ki oko re ko mo nipa ala yi kere jo ti gbadura loruko oluwa bo kede si aye re gbogbo agbara to ba le ko bayi ajo re loruko Jesu o ra segun loruko Jesu amen gbogbo e te gbo me gbo gbogbo to le da ire ajo egbe yawo re ru loruko Jesu o ra segun e amen lo le dara fun o amen Jesu oluwa wa amen ma ko ile ni mo wa mo go kiki olorun se ti oba olorun ti ko yi pada ase la lati orun wa gbogbo e ba gbagbo ni ko sami oju rere ti gbogbo eyan ma ri ti won bi ogbona wo lo gbegba loruko oluwa to da aye ati orun eni to pe mi to yan mi to ran mi ni se o ma sile poju re na loruko Jesu amen lekun anu la to ma yi tere pada lekun yen si fun loruko Jesu amen wa de se bi oba amen Jesu oluwa wa amen mo fe so nipa oju rere ati igboran igboran to ma sile kun oju rere be eyan ba gboran lekun ojurere ma si patapata lola lagbara olorun mo ma bere si soro nipa ta npe ni apere igbagbo yen la ma bere ni ola a ma pari e lagbara olorun saturday sunday a ma bere agbara to wa ninu eje jesu awon nkan won lo lati mo papa ninu awe ati adura yi to ma fun wa ni aseyori ni gbogbo ona gbogbo nkan won yi ni oruko oluwa o ma da ola le loruko jesu amen te eyan ba gboran si olorun o ma nje kile ko oju re si fun yan o de ma change story eyan o sere sa won mo israeli e je ka wewe exodus mo wa ni ori kejila e ba mi wo ese 35 ati 36 exodus chapter 12 verse 35 and 36 chloe awon mo israeli si se gege bi oro mose won se gege bi oro mose instruction ti mose fun won won follow e yes won si bere ohun elo fadaka won wa lo bere ohun elo fadaka ati ohun elo wura ati wura ati aso ati aso lowo awon ara egypt lowo ta won ko so re won o ko segbon won ko si aburo ko se baba abi iya ko si omo won be lowo ore o won bere lowo ta won awon ara egypt yes oluwa si fun awon eniyan na ni oju rere oluwa de fun awon eniyan na ni oju because won tele ohun ti woli wi enikan gbo mi laaro yi bi oluwa ti be ti emi e wa ni waju oluwa ti emi duro en to koro to lohun ni si olaanu to lohun ni si olo leyin gbigbo oro yi loruko Jesu o ma si olaanu amen o ma si olore amen o ma si olore amen o ma si olore amen in fact nigba ti won gba eto won ti okan won bale ma gbo o kini kan beta npe surplus nigba ta lo mi na ba to pe won fe ko ile to ba joko ti ile yen odun kan odun meji odun meta to de wa nbe ti o ti pari e nkan kan wa nbe ti anu ba dide o je mo pe eniyan le fi osu kan meji meta o le fi ko ile to a fe ko ile la ka po osu mefa o ti pari e o mo nsele be nigba ti oju rere ba de nigba ti anu ba de e je ka wo o sele ninu iwe mimo the same exodus yen chapter 36 verse 5 to 7 e ba me ka won si so fun mose pe yes awon eniyan mu wa pupo ju fun ise isin na e wo nkan ta awon eniyan mu wa fun ile ijose ti an ko yi yes ti oluwa pa lase ni sise mose ti pase mose pase won si se ki won ki o kede yi gbogbo ilubudo na ka bene wipe ma se je ki okunrin tabi obirin ki o tu se je ki se fun ore ibi mimo na e wo ore te mu wa yen o ti to nitori pe awon ti ni surplus gbo mi dada eni kan gbo mi to nilu anu loruko Jesu anu to ma fun oni surplus loruko orun ko sokale amen more than expectation
exceeding what they are expecting. O ti koja ti won lero cement ti poju yanrin ti poju granite ti poju paanu ti poju gbogbo ta ko wa o ti koja ti won fe lo won to kede fa won yan pe ite mu wa o ti to tori pe won ni aneto ati adniseku eyin omo olodun to gbo mi laaro yi mo kede saye re ni oruko Jesu agbara aneto ati adniseku to wa fi fayo kikun si olorun re loruko Jesu orun ko sokale fun o amen oh my god orun ma sokale amen eni ko gboran fokan bale ti olorun duro ti olorun gbadura laaro gbadura si losan ati ni asale ni igba gbogbo lai simi ati lai sare gege bi itoni re ninu ewe Luke ni orikejidilogun iye igba teyan ba ni ro fati gbadura e gbadura e ba olorun ni gbagbo ninu re oni agbara lati se to ba gbagbo bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa ti emi duro a o gba eto re fun o amen ise apostle o tun sele sibe na e gbo mi alaanu ni olorun to ba sanu aye re to ba de saye re oh my god awon eyan ma bi o pe bawo lo se se so ma olorun le se o le se o le se ju be lo bo wa ni ise apostle ni ori kerin ese ikerin le ni ogbon Acts Apostle chapter 4 and verse 34. Chloe. Nitori ko si enikan. Ko si enikan. Ninu won ti o se alaini. E gbo mi laaro yi. Gbogbo eyin te gbo mi ni mo kede si. Enikan ninu yin to gbo mi laaro yi ko ni si alaini lai lai. Ah, o ni kan to nilo to ma je ki ogo re ko yo. O ni awon kan to nilo to ma tu aye se oro Olorun taaro yi. Loruko Jesu o ma se to e. Amen. O mo pe agbara kan le yan fi ni oro sa. Bene, enyan le struggle. Enyan de ma lero on to dara ni okan re nigba kan be ti ma lo ma price ti moto gba ti ya moto je mi emi ati yawo mi la lo a lo na moto ni ojo ka lo na moto kan gba tan so yi eni kan ko dunu wa a kan yi pada ni bene nitori pe in tun won pe yen a riri ki l'Olorun o le se nigba t'Olorun ba de to ba fun Olorun laye to ba yi tare pada awon eyan ga ma bere pe ona wo lo gba o mo fun yan ni agbara ti won pe ni oro eni kan gbo mi laaro yi mo kanle kun agbara oro loruko oro ko sile kun fun amen awo we Deuteronomy wa ba nbe chapter 8 and verse 18 Deuteronomy ori kejo ese kejedelogun kilo wi sugbon ki wa ki ran ti oluwa olorun re iwo saran ti oluwa olorun re nitori pe oun ni fun ni agbara lati ni oro oun fun ni agbara ti a fi ni oro ene kan gbo mi laaro yi agbara to fi ni oro to wa je ran lowo fun awon eyan re to yi oka loruko Jesu o ya gbagbara na amen o odokunrin yen sami gbagbara na amen odobirin yen sami o ya gbagbara na amen now so mo pe gbogbo nkan won yi patapata o nilo agbara olorun ko si nto le da se ni deyin olorun ko si nto le se ni deyin olorun sakaraya o na so nipa igbo mi dada ile aye ti a wa ile agbara ni awon eyan de ti rogo re won de fe ki ogo yen ko yo ogo eden lati yo agbara olorun lati gbe osoke iwo lo wa fun ara re laaye to de fun olorun laaye patapata ninu aye re awe we mo bo wa no sakaraya ori kini e ese keta de nogun chapter 1 and verse 17 sakaraya glory ma kesi ba pe yes bayi ni oluwa olorun omo ogun wi eyo a o ma fi re ku ilu nla mi sibe aha oluwa yo si ma tu si oni ninu aha yo si yan jerusalem sibe e gbo mi iwo to n gbo mi oruko re ni ko fi si loruko jesu ni gbogbo ona agbara mi mo ti se itunu ye orun ma ro wonu aye e oh my god time ti lo ni amoti ala fadoga so ori laaro yi mura dada lati gbadua ko de mura pe ogbodo de church laaro yi o se pataki sori aro awon ojo bayi o se pataki akanse adura akanse isin o ma nsele ma joko sile di ara re lamure agbara ogbodo wonu aye re itan re gbodo yi pada bowo esoke bi to wa mo pase ni oruko oluwa ti o da aye ati orun laarin awon ologo were orun fa osoke amen oh my god orun fa osoke amen anu lo ma ba olu ose yi loruko yi le ko anu si fun oko amen wa de se bi oba amen adura re gba amen emi to fi ara re fun olorun patapata to ma fi wo ni agba
Olúwa wa. Amen. Engineer, je ka gbo eri lati uru wa soke ninu emi ka le lo gbadura. Ilo jasi ewi. Ewi. Oruko yin ati bi ti e tin pe. Oruko mi ni Dupe David. Lati Europe. Lati Europe. Won pe Benny sir. Won pe because pe mo fe jewo ise Olorun oba se bi oba ninu aye mi. Because lati Christmas on the 23rd ni agbara isu o dide si mi. Debi pe mo sick gan, mo sick gan. Debi pe emi gan tin lero pe bawo ni mo ye fe se, ise nu sickness yi na mo ti ma se odun. Gbogbo everybody n jade emi nikan mo wa ninu ile looto lockdown wa but at least mo si ni awon eyan boya bi eyan kan meji te pe mo si le lo sile won lo se odun sugbon ko si anfani fun mi because emi gan mi o gbadun ara mi o wa ni program mo ma n gbo program daddy ni araro because won ma n send e si mi ni araro lojojumo so wa di araro on the 31st ni mo wa gbo program yen ni daddy wa n so pe ta ba ri gbogbo aisan to ba wa lara e ni wakati owo ko be si ma jade mo wa gbe ororo olive oil ni mo gbe dani ni ojo na ati omi nigba ti a wa gba adura yen tan mo wa ni agbara lati dide mo se gbe olive oil yen niyan mo wa da sinu omi mi o ni anfani lati ta bible sugbon mo kan so sinu omi yen pe pe mo ka iwe Psalm 129 sinu omi ki Olorun se bi oba ko mu mi ni ara da ti ma se pe mi we emi na fe se kini mo fe dide program ti won announce pe on the 31st mo fe bere ni on the 6 titi de 6 aro mo ni emi na fe ba won pe jo ni online mo fe ba won gbo program yen so bi mo se fi omi ewe mi o ti fo mi ewe omi ti mo kokko mu inu yen ba rin omi mo ba lo si toilet toilet ti mo toilet ni ojo yen e wo daddy ki ma pu omo o so boya mo toilet e ri after gba yen ara mi wa fuye mo wa wo e nigba ti mo wo pelu omi yen emi ti mi o jeun fun odin bi boya bi ojo marun te pe onje gan mo jeun mo wa okay ojo yen mo wa wo aso te pe aso the best aso mi aso yen mo fi bayan se mo fi se chief bridesmaid fe yan ni o ti pe odun o fe lo po odun meji bayi ni mo fi se cheap bread made and ati gba ti mo ti lo aso yen mi o wori mo se wo ni yen gbogbo program se bi oba ni on lati 6 ti won bere ni 7 o re pe 7 ni won bere bi mo se ri live video e post ati bayi ni ori Facebook ni mo ti join e so mo dupe lowo Olorun a se bi oba ti o je ki n doku ti o je ki mo ta ko se le mi lori bo ti le je pe won ogun ṣugbọn ko ṣe mọ mi lori even ni wakati ọwọ yi gan won gbe ogun lori ọrọ ise mi won gbe ogun lori aye mi won gbe ogun lori relationship mi but program ti mo gbọ ni ara o ya mi lenu gan because gbogbo program ti daddy ṣe la re o dabi pe ọdọ mi gbogbo ọdọ mi lo ti wa ṣugbọn mo dupe lọ Ọlọrun pe mo ni igbagbọ pe Ọlọrun ti ṣe ogun yen o de ma ṣe laṣẹ wọle so e ṣe gan ni Ọlọrun ṣeun mo gbe owo mi soke mo gbadura fun iwo iranse dupe loruko oluwa wa sori re dale loruko jesu gbogbo eto re tin be ni europe orun agba fun oloruko jesu amen wa kore oko dele in to pe ni ogo ninu aye re oriso re patapata oya ko gbedan loruko jesu gbogbo ba wa gboro eri re to ba gbagbo olorun ti mo nse ni osan ati ni oru yo ya won lenu Jesu Oluwa wa Iwo le ri ko Mami sare wa gba igbala re o ko to pe Ehem gba mi mama baba to nwo mi lowo lowo loruko Jesu o ma ra anu gba Amen ile kwa yo ma sifo Amen ile kwa yo ma sifo ko re Amen ile kwa yo ma sifo ma re Amen ile kwa yo ma sifo ya re Amen o ti ra anu gba Amen ore pariwo Oluwa je ki ile kwa yo si fun mi e so de do Oluwa Jesu Oluwa Jesu Oluwa Jesu emi mi mo aye aye ile kwa yo si fun mi Oluwa Jesu si fun mi ile kwa yo si fun mi ile kwa yo si fun mi ile kwa yo si fun mi ile kwa
ẹkun ayọ mi ti si ọrun ti si lẹkun ore ẹni mi ma lala se pe ise o da iko lo pada ara e ba wa dupe ilekun ayọ mi ti si ọrun ti si lẹkun ore ẹmi mi mo lala se pe ise to da iko lo pada mo gbadura fun gbogbo eda to wo mi to de gbagbo pelu mi ilekun ayo ma si fun o orun ma de iko lo re pada ha nibi to ye gbagbe re si loruko jesu orun mu oko jabe o ya pariwo oluwa nana yo fun mi no do it je ki n leri e sara do oko jesu oko jesu oko jesu to gba mi lowo lowo loruko jesu ile ko ayo si fun to ba gbagbo pelu mi to ba le sami loruko jesu ile ko ayo si fun ti o ba re mi meje to sara loruko jesu ile ko ayo e ti o si fun ran re loruko jesu orun sile fun amen loruko jesu agbara ti mo ni do olugba la gbohume gbohume baba gbohume o wa so do re ba mi ne bi agbe le bu olowa oluwa dogba mi ki yo bi yo ni ni oruko Jesu ti Nazareti igbala to daju o ma je ti e amen lowo ogun anire lara ogun e ni fokan bale ogun inu le ani ogun ibi ise ni oruko Jesu igbala ma je ti e amen igbala ma je ti e amen igbala ma je ti e amen afi ko lohun ko fun oni isinmi ninu ile yen gboro ni isinmi amen ni adugbo yen gboro ni isinmi amen loruko oluwa oya gba isinmi re amen lo ni ojo isinmi mo pe olorun mi tin dayan lohun olorun ti o ki doju ti mi olorun ti mo pe to je mi ni oruko Jesu o ma da olorun amen awon tin yo lenu oju ma ti won amen aisan ma faye sile amen bolo ma fi aye sile amen bolo ma fa aye sile amen ibanuje ososu o ma dope laye amen loruko lo o ma dope laye amen egan aye re ma pare amen olorun a be owo amen aya o lenu amen apo lenu ayo amen adu o ninu amen ade se bi oba amen yesu oluwa wa amen loruko oluwa to daye ati orun anu lara ti orun wa o ma be owo amen iyanu ma sele amen ade yin olorun amen yesu oluwa wa amen laaro yi o se pataki e ja pade ninu ile josin ka jo gbadura wo mi adura lo ngba agbara o ki gba olorun to da aye ati orun o da ojo isinmi o ni ranti ojo isinmi lati ya isinmi mo adura pataki o wa laaro yi to ba fe darapo mo wa to ba nbo lateko to ba nbe lati ebe okuta to ba nbo lati challenge ma bo atona iworo duro na ore meji agugu so fun olokada abi mo rua pe o nlo church baba se bi oba to ba ngbo mi lati iwo o ngbo mi lati oyo o ngbo lati ogbo ma so lati oke ogun barapa mejeje ma bo asilu ibadan sa ma bo ni junction airport yen so pe o nlo church baba se bi oba ni waju Nigeria biure won lead e wa be ja jo gbadura taro yi ise pataki ni oluwa lo mi si o ani o gboro ra anu gba itan re gboro yi pada so fun mi en to le ran olowo bi ba si olorun o ni agbara lati ran olowo mo de mo kene kan ni oruko Jesu o ma dide fun olowo re amen lo ma ran anu saye re amen itan re yi pada amen ti ojo bi yin po si oni
abi wedding anniversary mo gbadura fun yin loruko Jesu le ko ana si fun yin amen gbogbo ire ti o nfe to nkan le kon fun loruko ora sile ko e fun amen tara yi pada amen tu aye re se amen ti se re se amen be ni yori amen Jesu oluwa wa amen kono ba sile fun ebe adura tabi ibere 0704178 0219 send the message so relay 0808208888 loruko Jesu wa ri anugba amen ye tolorun ba lo lati se onkon fun ise iranse yi atete ti nlo tele bo sure fun yin loruko Jesu gbogbo eton yin o ma te yin lowo amen te nsin ida mewa yin olorun to da aye ati orun o ma sile ko iboku fun loruko Jesu amen gbogbo agbana lori ise re ninu aye re lori omo re o ye ko pare amen e ori anugba amen Jesu oluwa wa amen olorun ti olokan lati se onkon ko number sile 3032670285 bole kan si 3032670285 agbe Mustafa Solomon Moses jade ni First Bank loruko Oluwa o ni kabamo amen gbogbo bo se furugbe yi Olorun to daye ati orun o ma ran lowo loruko Jesu amen bo se support ministry Olorun ma support e amen loruko mo lo ma support e amen mo lawon ko ma so pe o kere mo ma so pe o kere o ko teyan ba gbe eyan pada kani so to ba fi sinu ise iranse ki sonu en to pe mi to yan mi o ma support aye e amen teyan yi para loruko Jesu amen se ma pe o amen lo se ma pe o amen gba dawole re iran lo fi sasi yori amen to nko lowo olorun a pari e amen pelu iran oro a pari e amen to fe ra olorun a ran lowo amen iran lo fi ra lo amen we boye wa de be amen ise re ma dide amen o ra dide amen a ma dide fun amen esan yen ma pare amen o ma gbiran loruko amen wa ra anugba amen Kabesi olomi yere o mi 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 yere ba lo bi apere wa gbo eje ji ko ya si mi mo amen o ma se si agbara amen o ma se tu si la amen o ma ya si mi mo amen si mi mo eje eje ko ma san ninu e amen agbara ma se amen ai san ma dagbere amen ni ra fo amen ni ra dide amen ta ma gbina amen ta ma gbina amen ta ma gbina amen ya ra din la amen ran lowo amen gbe osoke amen o ra jade amen o ra tan amen se bi oba amen ni yori amen wo le ri kan amen yesu oluwa wa amen lagbara olorun eyin ti e wa ni oke ogun iseyin e ma mura sile crusade nbo ni odo yin ni agbara olorun loruko Jesu e ori anugba amen oni e ori anugba amen Port Harcourt Abuja mo fe ri message yin woli nbo wa sodo yin
loruko Oluwa ton daye ati orun mo so fun yin pe aye yin afun loruko Jesu amen o de ri anuba amen Oluwa wa amen ti igbagbo wi pe emi dogo le re kan.